tí ọba lè ṣe àbí tọ́ba ò lè ṣe. wípé gbogbo wọn pátápátá kọ́ ló lo iye tó yẹ kán lò. àwọn kan ò tiẹ̀ lọ rárá àwọn kan èèyàn mímọ̀ ni wọ́n fi àwọn kan jọba. èèwọ̀ ni kí ọba aládé máa lọ wọ́n wá ní wọ́n dá lọ́nà wọ́n wá mú sórí ìdúró ní ìtí à ń gbọ́ nísìn láwọn ẹ̀hà abì kan. ṣùgbọ́n ṣe rí àwọn ọba aládé tá a ṣòro fún tó pé lábẹ́ bó ti wù kó rí wọ́n máa ń mọ ohun tí ó so àwọn pọ̀ mọ́ orí ìtẹ́ ibi tí wọ́n jókòó. gẹ́gẹ́ bí àfiwé àwọn ọba aládé kan kì í fi ojú kan ọmọ òkókó fún àwọn iye oṣù kan tíyàwó wọn bá bí. iye àwọn oṣù kan máa wà tí wọn gbọ́dọ̀ fojú kan ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ bímọ yẹn. lẹ́yìn ìgbà tó bá ṣe orò fún ọmọ yẹn ni bàbá ṣe láǹfààní láti fojú kan ìyá ẹ̀. tẹ́ ẹ bá wo nígbà tí bàbá wọ onírìṣà tíyàwó wọn bí tadénikárò ẹ rí wípé níjọ́ tí wọ́n fẹ́ dá àkọsẹ̀jayé ni bàbá ṣẹ̀ṣẹ̀ gbé ìyá gbé ọmọ yẹn wá pàdé bàbá ẹ̀ ni. kì í ṣe pé bàbá lọ pàdé wọn àwọn gbé ọmọ wá wọ́n wá pàdé àrólé Odùduwà ni. nígbà tó dẹ̀ gbé wọlé ìyàwó à ń ta pẹ̀lú àwọn èèyàn ẹ̀ àtàwọn ìlú. nígbà tó ṣòro tán fún bàbá gbé padà wọ́n wá fi hàn gbogbo ilẹ̀ Yorùbá pé olórí ìdábàá pè ní olórí àrẹ̀mọ ilẹ̀ Yorùbá rèé o tó jẹ́ àrẹ̀mọ Odùduwà òrò pé mẹ́yìn. láti kékeré lọmọ yẹn ti máa mọ̀ nípa àṣà àṣìṣe nítorí pé wọ́n ti fi ojú ẹ̀ mọ àwọn alálẹ̀. kò sí tí àwọn alálẹ̀ yẹn fẹ́ sọ tí kò ní gbọ́ torí pé àwọn kọ́kọ́ ti so òun àti àwọn alálẹ̀ yẹn pọ̀ ìyẹn tibẹ̀. ṣùgbọ́n ṣe rí kò sí bó ṣe lè wù kó jẹ́ òwe Yorùbá sọ wípé ẹnu ọmọ ò gbà á pé ìyá mi ẹjọ́ o ẹ pa abẹ́ mọ́. ẹnu ọmọ ò gbà á kọ́mọ sọ bẹ́ẹ̀ fún ìyá ẹ̀. tí ó bá máa kọjá níbi tí ìyá ẹ̀ ò ti jókòó dáadáa ó máa wò ìyá ẹ̀ fírí ó máa mójú kú òun bẹ́ẹ̀ ni o tí ìyá yẹn máa fi mọ̀ pé òun ò jókòó dáadáa. ṣùgbọ́n tí ọmọ bá ti wá ń sọ pé màmá mi ẹ jókòó dáadáa ẹ pàdí mọ́ ìyá yẹn á bọ̀ kó ti rí òun kò sì wá sí ní tó máa ṣe láyé tí ìyá yẹn ò ní fi sábẹ́ ègún kò lè bọ́. bẹ́ẹ̀ ni àwọn ọba tá a bá ṣòro fún bàbá wa Aláké wọ́n ọba tó ṣòro tó fi tó pé ni wọ́n. bẹ́ẹ̀ ni bàbá wa Òjòmú ọba ìlú Ajíran ọba tó ṣòro tó pé gidi àwọn yẹn tàbá sọ̀rọ̀ àwọn ọba tó ṣòro. Oníbà ẹkùn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ọba tó ṣòro tó pé ni o. Oníbà. bẹ́ẹ̀ ni oníbà ẹkùn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ọba tó ṣòro fún tó la pèbí kọjá ni. ìyẹn kan. now tàbá ní pé ká máa fojú inú wò ẹ rí i pé ìfihànjọba nírú àwọn Ọ̀yọ́mèsì Ìbíní lọ bẹ́ẹ̀ irú àwọn Adó Ẹ̀wí Adó tàbá ń sọ̀rọ̀ àwọn Alákétu Onípópó Sábẹ́ lọ bẹ́ẹ̀. àwọn ọba tó la orò ìpèbí kọjá pọ́npélé làwọn yẹn àdọ́gbọ́n sí òní kò sínú ìfọbajẹ tiwọn. kò ṣe pé ẹ sáré mu ká sáré lọ fi sí pèbí ẹ sáré ṣòro ọjọ́ mẹ́ta fún kẹ lọ dádé fún ẹ tó bá tiẹ̀ pé lẹ́jọ́ á padà sí pèbí. ẹ wò ṣe mo ní ìbéèrè kan ṣé tán bá dádé tán lọ́n padà ń wọ̀ pèbí ni. rárá o tẹ bá ti la tọ́ bàbá la ìpèbí kọjá tán pátápátá tán wá ṣòro ìkágbá orò fún. tó bá jẹ́ pé àwọn ọba ta pín adé nínú ìsọ̀rí adé ta pín fún àwọn ọmọ Odùduwà fún ni wọ́n á ti kọ́kọ́ dé adé ìṣòro fún nínú ilé ìyẹn tó máa tí àwọn ìlú máa fi gba ìdọ̀bálẹ̀ ọba lẹ́ẹ̀mẹ́ta. ọba máa dọ̀bálẹ̀ fún. bẹ́ẹ̀ ni orò yẹn á pé
lẹ́yìn ìdọ̀bálẹ̀ mẹ́ta yẹn kì í ṣe àwọn tó máa dọ̀bálẹ̀ fún kì í ṣe àwọn èèyàn lásán báyìí o àwọn tó jẹ́ pé àwọn tó nílùú àwọn tá a lè sọ wípé àwọn obìnrin àwọn àgbà àwọn àgbàlagbà àwọn tí wọ́n mọ tìfun tẹ̀dọ̀ tó mọ oyún ìgbínú karahun àwọn yẹn á gbà dọ̀bálẹ̀ ọba àti ayé ọkùnrin àtayé obìnrin wọ́n á gbà dọ̀bálẹ̀ ọba tó bá gba ìdọ̀bálẹ̀ ọba so wọ́n ní wọ́n gba ìdọ̀bálẹ̀ ọba nígbà mẹ́ta lẹ́yìn ìgbà mẹ́ta yẹn ọba ò tún lè dọ̀bálẹ̀ fún ẹ̀dá alààyè kan mọ́ láyé àtìyá àti bàbá ẹ̀ kò lè ṣẹlẹ̀ náà irú àwọn ọba bẹ́ẹ̀ tán la ìpèbí kọjá ẹ rí i pé bàbá wa onírìṣà lẹ́yìn tán ṣe gbogbo ètùtù ìlú fún wọn pátápátá wọ́n mú wọn sọdá sí ìjù tí wọ́n ti ń ṣòro fún àwọn ọ̀ọ̀ni nígbà tán sì ṣòro tán tó rò pé. owó tó rẹ́ẹ̀dì owó ti àti pé owó tó ti ẹfẹ̀ lọ́sàmọ́ náà sùn yẹ ká jà ẹ lọ owó tó ẹfẹ̀ lọ́gbẹ̀ẹ́sì.